أجازك اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وسلم وسلم. اللهم آمين. اللهم آمين. مولاي صل وسلم صلى الله عليه وسلم دائما أبدا. صلى الله عليه وسلم. على أبيبك خير الخلق كلهم. يا جاجوي كوني ديك بوني باي كيلو سيلين ميس وانا لو دسالي على أبيبك خير الخلق كلهم. متى لو مري ويكه مولاي صل وسلم دائما أبدا. صلى الله عليه وسلم. اللهم صل على محمد على حبيبك خير الخلق كلهم. يا توي مولاي صل وسلم الله دائما أبدا. النبي إلى المدينة النبي إلى المدينة النبي إلى المدينة النبي محمد هيا إلى المدينة صلى الله عليه وسلم. على حبيبك خير الخلق كلهم. ẹ̀wí kó lọ sókè dáadáa. mo fẹ́ gbóhùn wọn ni. مولاي صل وسلم وسلم دائما صلى الله عليه أبدا. هيا إلى المدينة النبي النبي إلى المدينة النبي هيا إلى المدينة النبي إلى المدينة النبي محمد هيا إلى المدينة على حبيبك خير الخلق كلهم. يا tó jọjọ wí. agbádá nìkan kan la wá wọ̀ ní àyín. ẹni tó ṣí bíbà yìí fún wa ni mo ní ẹ máa kí yẹn. ó rí pé mi ti jókòó. mo kọ́kọ́ ṣe salutation ẹni tá a torí ẹ̀ dé àyín ni. béèyàn bá ti wí sọ́n pé àgbówó wọlé lọ́wọ́ ẹnì kankan. àdètàṣọ àtàgèlè. Into jẹ́ kó deserve orí síìtì tó wà yẹn tó bá ráyè jókòó wàláhì ọkọ̀ ànábì ni. bẹ́ẹ̀ bá yóò ń bú ànábì dáadáa ọkàn rẹ̀ ó balẹ̀. sallallahu alayhi wa sallam. tó bá máa wá sírù àyín wọ́n taṣọ fún ẹ Masha Allah. àbí ká tàgèlè àbí kí wọ́n sáré náwó kan tó ṣe kó tó láǹfààní àti wọlé. àwọn tó ṣí bíbá yìí fún wa kì í ṣe orúkọ wa ní ṣí fún orúkọ ànábì ni. sallallahu alayhi wa sallam. ẹ̀yin olólùfẹ́ ànábì tẹ́ wá wà mí báyìí ẹ̀náwó yín sókè kẹ́ yóò mú ànábì lẹ́ẹ̀mẹ́ta. sallallahu alayhi wa sallam. ó di méjì. sallallahu alayhi wa sallam. ó di méjì. sallallahu alayhi wa sallam. ẹ jókòó padà. síìtì wa yẹn ká wá lè gé ní ẹ̀ ká lè dìsáàfù ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. màá tuntun wí àwọn ìmáàmù òdẹ nílò máìkì àwọn náà wá wí tiwọn. pé Mawlaya salli wa sallimu daiman abadan ala habibika khairil khalqi kulli. ó yẹ jájọ wí. tọkàntọkàn ẹ̀ ní sori burúkú ní ọdún tuntun yìí. ẹ tún pé Mawlaya salli wa sallim daiman abadan ala habibika
kàkàí lílí kàlíkì kó lémi. Salli wa sallim Ọlọ́run sallallahu alaihi ya wasallam. imani abadan Arba. ya imani abadan Ọlọ́run ya imani abadan ọba aláàánú o. ala habibi kakaye rili kalike kole. Ó yẹ tó yájọ wí. Láàrin ìṣẹ́jú kan nísìn ẹ̀yin onílù ẹ̀ wá wálé tàbá ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí àmàkọ́ wọ́n ṣe tahiyyatu Rosul, the noble prophet Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. tàbá ti máa bẹ̀rẹ̀ láàrin ìṣẹ́jú kan á dìde a máa dorí kodò pé bíbá ṣe fáyìn tó yìí báyìí mi ṣe wá dààmú tó kò jókòó nírú bíbá yìí rí àwa tá a dẹ̀ fẹ́ràn rẹ̀ àwa dẹ̀ ń jókòó bága yìí ṣe fáyìn tó yìí ànábì òjòkó ń rú ẹ̀ rí àwọn olólùfẹ́ rẹ̀ la fi jókòó yìí ẹjá dìde sórí ẹsẹ̀ wa láàrin ìṣẹ́jú kan. As-salatu was-salamu alayka ya Rasulallah. Ọlọ́run o bá a ṣe kẹ́ bá a ṣe kẹ́ fún ànábì wa Muhammad abẹ́ọ́. Ẹni tí aláfíà ìyá ọba tí ò bá lè jókòó tọ̀ ìyá ọba láwọn dìde fún ànábì o. sallallahu alayhi wa sallam. As-salatu was-salamu alayka ya Rasulallah. Kí Ọlọ́run kó máa bá ànábì wa Muhammad. As-salatu was-salamu alayka ya Mustafa. Ìrẹ́ ni ẹ̀ṣẹ̀ Ọlọ́run kó máa ń kẹ́rì ànábì mi. Ya Muntaba. Ìrẹ́ ni àánú Ọlọ́run kó kí ọ. Ya Yasin. Ànábì ẹni àmì. Ya Emi. Ànábì ẹni ìkẹ́ Ọlọ́run. Ya Mudasiru. Ànábì ẹni àánú o. Ya Muzamilu. Ànábì ẹni ìkẹ́. Ya Aminu. Ànábì ẹni àrọ̀. Ya Raufu. Ànábì ẹni àánú. Ya Rahimu. Ànábì ẹni ìkẹ́. As-salatu was-salamu alayka ya Habiballah. Ìkẹ́ Ọlọ́run kó máa bọ́ lólùfẹ́ Ọlọ́run ànábì Muhammad. Hajatuna. Àní tá a wá ṣe níbi lónìí iṣẹ́. Wa makisuduna. Tó gbé wa débi bí àtọkùnrin. Kashful ghita'i baynana wa baynaka ya Rasulallah. Ẹ̀ka kọ́tìnì ẹ jẹ́ ká sílẹ̀kùn fún wa kẹ́gbọ́ wa náà wọlé. As-salamu alayka ya Muhammadu. Ànábì ẹni ẹ̀ṣà Ọlọ́run kó Ya máa kí ọ. Ahmadu. Ahmadu ànábì. Ya Hamidu. Hamidu ànábì. Ya Mahmudu. Mahmudu ànábì. Ya Ahidu. Ahidu ànábì. Ya Wahidu. Wahidu ànábì. Ya Raufu. Raufu ànábì. Ya Rahimu. Rahimu ànábì. Ya Taha. Taha ànábì. Ya Yasin. Yasin ànábì. Ya Emi. Emi ànábì. Ya Alifu Lam Mim. Mozambilu ànábì. Ya Alifu Lam Ra. Ya Ke. Ànábì o. Anabi. Ànábì o. Anabi. Ànábì o. Anabi. Ànábì o. Anabi Muhammadu. Ọlọ́run bá kí ànábì. Assalamu alayka ya Aba Wolidita. Ọjọ́ kan bí Ọlọ́run kó kí ọ lọ́jọ́ náà. Wa yawma summita. Ọjọ́ kan sọ ẹ́ ló kọ ọ̀rọ̀ àánú. Wa yawma bu'ithta. Ọjọ́ kan gbé ọ dìde Ọlọ́run. Wa yawma hajarta min Makkata ila al-Madinati. Ọjọ́ tó ṣẹlẹ̀ àjò ní Mákà lọ Mádínà. As-salatu was-salamu alayka ya Rasulallah. Ọlọ́run kó máa bá rẹ̀ ànábì. Ya Aba Qasim. Bàbá Kásímù. Aba Tahir. Bàbá Tọ́hírù. Ya Aba Ibrahim. Ànábì bàbá Ibrahim. Aba Zainabu. Bàbá Zainabu. Aba Ummu Kulthum. Bàbá Umu Kulthum. Aba Fatima. Fatima. As-salatu was-salamu alayka ya Rasulallah. Kó máa bá rẹ̀ ànábì ẹni ẹ̀ṣá ni àánú. Hajatuna. Tó gbé wa débi bí ìta àfi débi. Wa makisuduna. Ìta wá ṣe níbi bí Kashful ghita'i baynana wa baynaka ya Rasulallah. Ẹ̀ka lẹ́kọ̀ọ́ ẹ̀jẹ̀ ẹ̀ka kọ́tìnì ẹ̀jẹ̀ rí wa. Mawlaya salli wa sallim. Àlìyànní ilẹ̀ Madina. Ọlọ́run. Iman abada. Ilẹ̀ Madina. Ilẹ̀ Madina. Ala habibika kai. Ilika liki kullihim. Ó yẹ jáwé lórí dúró.
ẹ wọlé díẹ̀ díẹ̀. ìmọ̀ni àbàdà. Ọlọ́run bá mi kẹ́ ẹ. alẹ́ habibi kàkà ẹ̀ rílí kàlí kíkó. mẹ́ta la máa wí lórí dúró ẹ wí. sọ́lí wá sẹ́ ẹ mẹ́ta la máa wí bẹ́ẹ̀. àwọn àfa dúró fọlọ́hún. àwọn olórí àwọn ọba dúró fọlọ́hún. àwọn ìyá ọba dúró fọlọ́hún. àwọn ìyá àfa dúró fọlọ́hún. ó tẹ̀ kẹ́. mọ́lá ya sẹ́ẹ̀lì wá sẹ́ẹ̀lì. Ọlọ́run bá ń ká nẹ́bí. ajá mọ̀ntáyì bó ti wúwo tó nínú ayé ó dìde fún anabi muhammadu. ẹ ìmánì abàdà. yóò máa lọ bẹ́ẹ̀. alá àbírí kàkà ẹ rílí kàrí kéko. ó yẹ jẹ́ tó jọ tó wí. ẹ ṣeun. kí ló dé inú yóò dùn. asẹ̀sẹ̀ sanwó lé ní asẹ̀sẹ̀ sanwó wọlé ní ẹjẹ́ wa jòkó kala ọ lè máa sọ pé síìtì tí mo jòkó sí ẹ̀ ń tẹ́tọ̀ orí ẹ̀ fún mi mo kì í àbí bẹ́ẹ̀ kọ́ sallallahu alayhi wa mo sallam. ní forcefully máa gba àsálàtù lẹ́nu rẹ kó tó bá ti wọnú họ́ọ̀lù yìí ó gbọ́dọ̀ má wí. àmì tàzà kúrìjì kí ló ṣe ẹ́. àmì bìzì sálámì kí ló ṣẹlẹ̀. àṣàjì dáadáa mú àjàrà. so nira. ìmọ̀kìlà tí ń bí dá mi. kí ló dé bó ló ṣe ń ṣe bẹ́ẹ̀. ẹ̀mú àbátí rí omi tí ní kọ́ ìka sí máa ti. kí ló ṣẹlẹ̀ sí ẹ. wọ́n máa dọ́lí parí kò fi sálímà ìmí ní ìdán mi. má dára ẹ láàbò. Wọlé tagi mo fa mata, fama li kọ́lí mi kàyé, kò lè tẹ̀sí tẹ̀fẹ́gẹ́ yáyé mi. kí ló ṣẹlẹ̀ bó ló ti ń ṣe báyìí. Sọ́ọ̀bù àánálẹ̀ ó bá mú kàtí mú kí ló ṣẹlẹ̀. bàbá ìdààmú ṣàjì mi nínú òwà mo dé tọrí mi. وسلموا دائما أبدا على حبيبك خير الخلق كلهم لولا الهوى. ṣé ìbá sọ láàfẹ́ ni tó ti gbé mi lọ. lámùdúrí kí dààmú wa ní àlátọ́lá lé. mi ìbá máa dààmú báyìí. ìfẹ́ ni. wàlá rí kíkà lè ní kiri ní báàgì wálé alámi. mi ìbá máa ṣàìsàn kí n máa wá dààmú báyìí. àkàìfà tún kírù bá ádámà jẹ́ ìdásí. kí ló ṣe é tó ń dààmú. bí ẹlẹ́kẹ̀wòdò ló dààmú ìwá sí kọ́ mi. kí ló kó wàhálà báyìí báyìí. àfi bàtà níwájú dùn kọ́ńtọ̀ ẹ̀ àbúrò tí ń wá dọ̀nà. fífilẹ̀ lè bá rí àlá káàdà ẹ̀ka wálé ànámẹ́. wàhálà sọ́ọ̀lì wà sẹ́lẹ̀ dáìmọ̀ ní abàdà àlà àbẹ̀bẹ̀ kàkàyé kélé kalẹ̀ kékólé. ó yẹ pé wọ́n á máa tó Rosulullah. wọ́n á máa tó Rosulullah. ẹ̀tún máa pé wọ́n á máa tó Rosulullah. yẹ́lẹ̀ yìí mi fi ní àwa ní òfin yìí máa fi ra tán. kí ló ṣe é tó fi ń bú mi kí ló kọlù ẹ́.